lẹ́jọ́ yín bá ń lòun àti sẹ́ríkì mẹ́ kábàrí bá ń sọ̀rọ̀ bóyá lomi ń jábọ́ lójú sẹ́ríkì mẹ́ kábàrí ó wá ní ẹ̀yin àfáà nǹkan tẹ́jọ́ yìí ń sọ fóun ó ní kí wọ́n lọ wo ilé tí wọn kì í wọ̀ nílé bàbá yẹn wọ́n wá dénú ilé nígbà tí wọ́n máa ṣílẹ̀kùn wọ́n bá alukuraani 12 tí wọ́n ṣí láàrin tí wọ́n tẹ́ sílẹ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin yàrá yẹn àmọ́ wọ́n ti yàgbẹ́ lé kuraani yẹn lórí. lẹ́yìn tí wọ́n wá yàgbẹ́ lé kuraani yẹn lórí ọmọ kọ̀ọ̀kan lórí kuraani kọ̀ọ̀kan pẹ̀lú gbá lórí. àwọn yẹn ni wọ́n ń sun owó. ó wá ní ejò yẹn ń sọ fóun pé kọ́dí sálátà ní ọlọ́wọ́ ní wàsíbù ilá ìyàwó mílíkì yàmọ́tì olúwa lọ́dẹ èmi ejò yìí sí pé kí n máa san títí dijọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyàmọ́. ẹ máa rántí pé ibi tá a wà yìí aeroplane tó máa gbé yín lọ sínú planẹ́ẹ̀tì míì ní kú ayò anásù. ìsìnmọ̀wó wà ń fa ìsà wà ètùn bá ń tẹ̀bi wù. ẹ̀yin ènìyàn ìsìnmọ̀wó wà ń ẹ̀tẹ́tí kẹ́ ẹ gbọ́ o kẹ́ẹ̀sì máa mú lò tẹ́ ẹ bá gbọ́ kẹ́ ẹ mú lò ní o. ìnáwó mọ́ni àṣà máa ta. ẹnikẹ́ni tí ń bá ti wálé ayé nù wa ọ̀rọ̀ pé wọn ò wá mọ́ wọn ò sì ṣe ní tí ẹ ń ṣe níbẹ̀ bí ọ̀rọ̀ ẹni tọ́wọ́ aeroplane wá fẹ́ fò òun nìkan ò lè dá mọ́tò dúró pé ẹ já mi sílẹ̀ bẹ́ẹ̀ nílé ayé tá a wá yìí o àjọ máa bára wa pò ó títí a fi lọ ní kólúkálukú ó ṣe dáadáa ẹni tí wọ́n ń ṣe bí dáadáa ni mo ṣe sọ yẹ kí wọ́n má ṣe tí ọ̀dà fún mi ètò ayé ò rí bẹ́ẹ̀ yẹn o nínú tẹ́ẹ̀fì mọ̀ mo bí léèrè lẹ́ẹ̀kan bàbá ìmáàmù pé ṣé ẹ gbókorí ẹ̀yin tẹ́ni tó ń bẹ ń jẹ̀bú gbó ẹ sọ pé ẹ gbókorí sẹ́yìn ò rí àwọn àmì kan nínú ntí ọlọ́run máa ṣe ni nígbà táwa wà ní kéékèèké bàbá bá rí àwọn bàbá wa wọ́n wá gbin kòkó yẹn ń so ìgbà tó yọ ń ṣẹ́ funfun wọ́n ní kò lè so dáadáa mọ́ wọ́n wá gbé kòkó àgíríkì tí wọ́n wá gbé yẹn àwọn bàbá wa wá ra abala alẹ̀ kan wọ́n gbin kòkó yẹn sí ṣùgbọ́n ilẹ̀ yẹn kò lè gbin kòkó yẹn tán wọ́n wá ní ká gbà tí àwọn ti bí ó sì so mọ́ wọ́n wá ní ká gbin àwọn kòkó àgíríkì yẹn sálàfo àwọn ètí ò so mọ́ lọ àwọn á gbìn wọ́n sí lọ ṣùgbọ́n nígbà tí ó fi tó oṣù kan tá a gbin àwọn kòkó àgíríkì sí àárín àwọn tí ò so mọ́ ẹsẹ̀kẹsẹ̀ ní gbogbo àwọn tí ò so mọ́ yẹn bá jí wọ́n á nawọ́ kí oòrùn ọmọba àtòmí ọmọba àṣẹ dórí kòkó àgíríkì tí ń bẹ láàrin wọn ìgbà tí ètò oṣù mẹ́ta wọ́n bẹ̀rẹ̀ sí ní so àwọn bí àwọn bàbá wa léèrè pé ṣé ìṣẹ́ranko lè yàn ní sáwọn igi náà ń jòwú pé káwọn eléyìí ọmọ so láàrin àwọn ni ìwọ tọ́lọ́run fún lóore tó wọ́n ń bínú pé wọ́n ti kúlùsí ní mọ́tí máa súdùn gbogbo ẹni abá ti fún ní tójú tẹgbẹ́ rẹ̀ lọ wọ́n ó sì kéta rẹ̀ mọ̀nàká yìí. ìnáwó mọ́ni àṣà máa ta. àmọ́ kólúkálukú ọmọ àmọ̀ pé ìnáwó mọ́ni àṣà máa ta ẹni tó bá ti wálé ayé yìí ó padà kú o. wà máa máa ta fàtà. wà máa máa ta fàtà ẹni bá sì ti kú tiẹ̀ ti tán nú ayé yìí ìmíì ni ó tún máa rán lọ. ẹ máa rántí o àwọn bàbá wa tí wọ́n kú ní 100 years ago wọn ìdọ́dọ̀ ọlọ́run àwọn tí wọ́n kú ní year 2000 ago wọn ìdọ́dọ̀ ọlọ́run ẹ mọ iye ọjọ́ tí ànábì Muhammad tó ti jáde láyé 1439 years and 40 years kèédọ́dọ̀ ọlọ́run o ànábì Jésù tó fi 700 years jù lọ kèédélé ọlọ́run Mùsá tó fi 3000 jù lọ